yára ńlẹ̀. wazawili barakatihum zawil karamati. bàbá àgbà Abdul Hameed Alaka àwọn ni Mumbaul Baokat. ara wọn ní ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà tí ń jáde bàbá àgbà Jamali àlùbáríkà tẹ̀sẹ̀ yìí ṣe bára wọn náà ní. àfáàyàn sọ́nlẹ̀ ó ti sùn. ahlul karamati hinama ta'la aisho. ó yẹ kó o mọ̀ páwọn tó jẹ́ àwọn tán ní kàrámà wọn èé sẹ́ńtì ń kú àwọn tán bá kú wọn papòdà ni wọn ò ní sọ pé kú. kọ́díkọ́ dàmú bílí khairi wal hasanati. bàbá àgbà ó dọ́tún kẹlẹ́ àmúsáyé wọn àti bàbá àgbà inú ìdọ́ yára ní àfa. hadha bayanon. wúlẹ̀ kó wọ ẹnu ọkọ̀ sóòrí bá a gbìyànjú sí pọ̀ lọ ni lọ́dún tó lọ apọ̀ tọ́dún ìtúwálé kẹ̀ǹkà. yukhbirana bi annahu. ṣé yìí náà ti tó kò ti tó fún ọ̀rọ̀ pé ní bàbá àgbà Abdul Hameed wọn ò sí nínú yàrá rárá àtọ́làtọ̀. huwa fi rida rahmani wa salamati. yàrá fa. la tasabanna waliyahu amwatan fatadabbarul Qur'ana bil iburati. fọ ìsàlẹ̀ pátápátá. ni'mal muhyi ibà nìkan mo fi kí ọ àgbà Jamali. bil ulumi madhaiba. àhàyà yuhyi muhyi lọ́wọ́ wá tún sí yíyá ló sọ di muhyi. Abdul Hameed wa habaza niyabati. Abdul Hameed wa habaza niyabati. ètí wa máa jẹ́ fáídà fún gbogbo àwọn táwa ń bí ní wípé ní whether you like it or not seasons will change but my question is who will remember you when your season change. àsìkò lọ ìgbó yìí question mi ni pé ta ni ó rántí rẹ lẹ́yìn ìgbà tígbà rẹ bá yí tán. wọ́n bá ń sọ pé lẹ́kùn ìkẹ́ alájà mi di. alájà mi di. ọlọ́mọdé ń gbàgbé ọjà Jamali ẹ máa bọ̀ owó mi dà. lẹ́kùn ìkẹ́ alájà mi di. lẹ́kùn ìkẹ́ alájà mi di. ń wá wò pásítọ̀ tó lọ wà tún ní gbowó ọlọ́mọdé aṣòfò ọ̀nà méjì. lẹ́kùn ìkẹ́ alájà mi di. lẹ́kùn ìkẹ́ bàbá wa mi di. wọ́n sọ̀rọ̀ má lè gbàgbé fáráyé. wọ́n sọ̀rọ̀ má lè gbàgbé fáráyé. ọlọ́run bá ní sọ bàbá àlìfà. ọlọ́run bá ní sọ bàbá àlìfà. tẹ̀síwájú nínú sẹ́rẹ̀. tẹ̀síwájú nínú sẹ́rẹ̀. lẹ́kùn ìkẹ́ alájà mi di. wọ́n sọ̀rọ̀ má lè gbàgbé fáráyé. ọlọ́run bá wa sọ bàbá àlìfà. tẹ̀síwájú nínú ìsẹ́rẹ̀. tẹ̀síwájú nínú ìṣẹ́. tẹ̀síwájú nínú sẹ́rẹ̀. ẹjọ́ Siru Aladisa ẹ lọ jókòó Ọlọ́run níjó bàjẹ́. wọ́n ní kí a bá wọn kí Ajila pharmacy akínyìn dáadáa Ọlọ́run ní balẹ̀ náà jẹ́. akí àfàwà alhaqu almubin akínyìn gbogbo bíi tí ẹ bá wà Ọlọ́run níjó burú fún yín. Àmín. Ọlọ́run jẹ́ kí ẹ máa wà dáadáa. Àmín. akí IB láti ìlú Ìlọrin ẹ padà dáadáa lọ́la nàbí lọ́dọ̀ Ọlọ́run. mo tún Haji Idris àti Haji Mutim mo tún wọn kí àwọn ẹ̀gbọ́n mi èmi náà ó kún yín èmi náà ó ṣe yín ọlọ́mọ ká ọ̀ ṣe yín ìwọ ọlọ́mọ tó ṣe ọ èmi ó ṣe yín tèmi Ọlọ́run jáde bẹ́ẹ̀ láyọ̀. Àmín. àwọn tí ó sì ṣe fún mi náà lọ́jọ́ kó ìtura àjọ ń lọ ni Haji Idris Haji Mutim bóyá wọ́n lọ́ọ́ ràn wọ́n ọ̀tí mọ̀ so ìtọ́ sí mo kí àfáà Sheikh Yusuf Al-Iwowi àwọn nìyẹn musa ń wo àfáà Sheikh Yusuf Al-Iwowi àfáà àgbà máa dán
Allahu akbaru láti ọ̀rẹ́ ìwà àwọn bàbá yìí dájú ọlọ́run níjó burú fún yín o ẹ̀ ní parẹ́. Àmín. wàyà hayu ya qayyumu ni ọmọ wí. Wàyà hayu ya qayyumu ya mudhilal matar. Matar mim fatia mọ. Wàyà hayu ya qayyumu ya mudhilal matar. Akif mọ́tọ̀rọ̀ ń yá máa ń yàrá kúlà libastor. Akifu mọ́tọ̀rọ̀ ya máa ń yàrá kúlà libastor. Fún alọ́jọ́ ìkéde sáà ní 2000 kẹfì mọ́jò. Ìkéde pàtàkì. Haliful lisan. Afáwa Haliful lisan. Haliful lisan. Mọ̀ pé ti di bàbá ní ọ̀nà bẹ̀rẹ̀. Mo kí bàbá wa Amraj. Ẹ kí wọn. Mo kí bàbá yẹn wọ́n ẹnu ìdọ̀. Ya hayyu ya qayyumu ya munzilal matar. Gbogbo shabab ẹ bá ń kí wọn dáadáa. Gbogbo shabab wọ́n ní kí á kí ẹnu ìdọ̀ gbé máa gílẹ̀ 2 minutes ó yà sí tìjára rẹ̀. A kí gbogbo shabab ọlọ́run níjó burú fún yín. Àmín. Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa. Àfáwọn àgbà kéwúlà. Aji Dris Aji Muti ẹ̀dàkùn àyè yìí ni òrùn yẹn. Sheikh Akifu mọ́tọ̀rọ̀ Sheikh Taofik. Ẹ fà ya wọ́n. man yara kullal Amúrájì basar. ìjàre ọdẹ òmu mo kí yín. Ọlọ́run níjó bàjẹ́ fún yín. Àmín. Ìyẹn ni wípé àfáwọn Jawahiri àfáwọn Mukhtar mo kí yín. Ìyẹn ni wípé ẹni tó bá débì yìí àkọ́kọ́ ni pé mú ẹni tí yóò bẹ̀ kó owó dání. Tó bá sì ní jẹ́ ọmọ náà sílẹ̀ lẹ́tọ́ bá ṣe wàjísà tán kó fún rẹ̀. Àwọn kọ́nù àwọn ọmọdé mi kó dání ìsọmọ kéwù rẹ̀ hàn lé ọkọ. Ẹlẹ́ẹ̀kejì àfa yìí Akifu mọ́tọ̀rọ̀. Akifu mọ́tọ̀rọ̀ ya man yara kullal basar. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn àfa àti sòde wọn mẹ̀tọ́ mọ́ gbìyàn dìde bá ti wí fún mi nu mọ́ gbé wọn dìde ẹ̀ka wọn kan sókè kíní kan bàbá àti ìyá yín Amiru bàbá àti ìyá yín ò ní kú wọn lè kú báyìí náà ẹgbẹ́sẹ̀ sókè ọwọ́ ilé gbẹ́sẹ̀ wọn sókè bá wọn ń gbé lọ. Stop it. Amiru Akifu mọ́tọ̀rọ̀ ń lọ gbà wá yìí wá. Akifu mọ́tọ̀rọ̀ ya man yara kullal basar. Èyí tó tún sanwó fún òun ni pé